um ìwọ afẹ̀jẹ̀sínú fi tutọ́ funfun jáde, o ò bá sì dúró kó o gbóhùn lẹ́nu mi kó o tó lọ. O ò ka bíbélì rẹ ni àbí kò yé ọ? ṣó o ké àlùkùránì rẹ ni àbó ń ṣèyí tó wù ọ́? tó o sì mọ̀ wípé ọlọ́run ọba mi ò fẹ́ tàn. nígbà tẹ́ni yìí sì nílò ìmọ̀ràn ọ̀dọ̀ rẹ ló wá, bẹ́ẹ̀ o ò farahàn gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀, ìmọ̀ràn tí ó gbé e ṣubú ló sì ń gbà á. pàṣán ọlọ́run ó bà ọ́. bẹ́ẹ̀ ni tó o bá kọ̀ tó o yí padà, pàṣán ọlọ́run ọba mi ó bà ọ́, nítorí pé ọlọ́run ọba mi ò fẹ́ tàn. gbogbo ẹjọ́ ẹlẹ́jọ́ tó ń rò yìí irọ́ sì ló ń fi ń pa o kó lè bá àrújú rere ni. kì í ṣe pé o fẹ́ràn rẹ̀ tó bẹ́ẹ̀. gbogbo kùrùkẹrẹ rẹ àlùwàlá olóńgbò ọgbọ́n àti kẹran jẹ ni. bẹ́ẹ̀ ni ìwọ náà mọ̀ wípé ọgbọ́n àti kẹran jẹ ni. bójú bá wa kojú ńjọ́ kan ń kọ́ ètè àwárí dẹ́ẹ̀lẹ̀dẹ́ẹ̀lẹ̀. abó gbàgbé pé Yorùbá ní bí olóko méjì bá fojú kanra wọn ẹnu àlà máa hàn ni. wọ́n fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. tó o bá fẹ́ràn rẹ̀ jẹ́ kó mọ̀ pé o fẹ́ràn òun. tó o bá sí níhà tirẹ̀ má fara hàn bí ìgbà pé o wà níhà tirẹ̀. ọlọ́run ọba mi ò fẹ́ tàn. àbí wọn náà wo bí ẹ̀tàn bá lé ayé dé. bẹ́ẹ̀ sì ni ọlọ́run sì ti ń nà ọ́ ní pàṣán. ó kàn fúnra ni. ó fúnra ní pàṣán ọlọ́run ọba ti ń bà ọ́. síbẹ̀ náà ló wá le tó wá jẹ́ pé tó bá ti dorí ọ̀rọ̀ tìrẹ kòka náà ni àìsàn tó ń ṣe ọ́ kí n lọ rò lórísun rẹ̀ ara rẹ ò lè yá ò lè bọ́ ń bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni torí gbogbo ẹni tó tẹ́rù rẹ̀ fúyẹ́ tó dòkúta sí ẹlẹ́dàá wọn ò ní jẹ́ onísinmi. bẹ́ẹ̀ ni ìtàníṣẹ́ tán ní jẹ́ fún ọ nù o ẹlẹ́dàá wọn ò ní jẹ́ onísinmi. kí ló fi rọ sí Yorùbá ní sàn án láàárín òbítíbitì gbèsè ní múnikọ́nà tá a fẹ́ kó. mo fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Yorùbá ní sàkátà pàrà là á sítọ́. tí ó bá soje kó soje bí ó bá sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. iṣẹ́ tán ni jẹ́ fún ọ lónìí nù. ire o.